Ilẹ̀ o ọ̀rẹ́ mi, ọ̀gànù kẹ́rù ògùn lòun, èèyàn Gani yóò ganu lé. Wọ́n ní wọ̀nyí kan náà ni, bó o ṣe ń ganu káàkiri, kí ló dé? Dandan ni kó o ganu káàkiri ni ọ̀rẹ́ mi. Bó o ṣe ń ganu ní olóyè ọ̀tún, bẹ́ẹ̀ ló ń ganu ní olóyè òsì. Kódà wọ́n nílé ìyálóde gan gbẹ̀yìn. Ìwọ yìí kan náà ló lọ ganu sáàfin ọba. Ṣé wọ́n bí ọ ni? Ọ̀rẹ́ mi ò sì yé ganu káàkiri. Dandan ni bó o ṣe ń ganu abẹ́ abo, bẹ́ẹ̀ ló ń ganu abẹ́ akọ. Kí ló dé? Ó wá sọ̀rọ̀ ààrẹ dọ̀gà tí ń ganu káàkiri. Kódà ọ̀gá tí ń ganu kí gan kò ganu tó bí tó ganu dé. Ó sì yé tẹ́ra rẹ mọ́ kó yé ganu sí tán àbá gbé ọ sí. Ọ̀rẹ́ mi, yé tẹ́ra rẹ mọ́. Ẹ̀tẹ́ ló ń bá bọ̀ díẹ̀díẹ̀ yìí, kò yé máa ganu sí tán àbá gbé ọ sí. Kọ́mọ́ jọ wípé lọ́jọ́ kan ọjọ́ kan ó lọ ganu síbi tí wọ́n ti gé ẹnu rẹ̀ hàn. Yé ganu kí mọ́. Èèyàn ganga tó àǹgàgà. Ó wá sọ̀rọ̀ ààrẹ ẹni tí ń ganu káàkiri. Sọ̀rọ̀ ààrẹ dáadé ẹgbẹ́nu ẹ̀gún. Ó wá ń ganu kí. Ó ń ga káàkiri. Ẹlẹ́nu gíga. Tó, ẹnìkan ní sáré wá rọ́ ló pé tílé ni kò yé ganu kí mọ́ o. Ìyẹn Gàláṣò. Yé ganu kí mọ́. Kọ́ mọ́ bá tẹ̀bọ̀ ń bẹ́. Nǹkan bá ti pè ọ́ sí, wọ́n ganu sí. Tó, orúkọ tèmi ò yí padà, Olúyínká lèmi ń jẹ́. Èmi ló máa fò bójà bí èso dára. Ọmọ àjílẹ̀ tí ń tì dòrò. Ire o.